Ìròyìn láti iléeṣẹ́ atótó arére online TV. Wọ́n ti yan MC Oluọmọ gẹ́gẹ́ bí ààrẹ àpapọ̀ fẹ́gbẹ́ NURTW tó sì ní òun ti fi oríjì gbogbo àwọn tó ṣe òun. Musiliu Akínsànyà tó jẹ́ alága tẹ́lẹ̀ rí fẹ́gbẹ́ róòdù NURTW ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí ààrẹ àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún báyìí. Akínsànyà tí àwọn ènìyàn túmọ̀ sí Oluọmọ ló jẹ́ ògúnnágbòǹgbò olùdíje níbi ètò ìdìbò tó wáyé ní sẹkítẹ́ríàtì ẹgbẹ́ náà tó wà ní òpópónà Òṣogbo sí Ìkìrun ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn aṣojú ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn bíi ìpínlẹ̀ Èkó, Ògùn, Oǹdó àti Èkìtì ló kópa níbi ètò ìdìbò náà. Ètò ìdìbò ọ̀hún tí wọ́n ṣe lásìkò ìpéjọ ìpàgọ́ àwọn aṣojú ẹgbẹ́ náà ni Aliyu Isa Ọ̀rẹ́ ṣe àmójútó rẹ̀ lẹ́ni tó jẹ́ adelé ààrẹ àpapọ̀ ẹgbẹ́ róòdù lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń bá àwọn aṣojú ọ̀hún sọ̀rọ̀, Isa Ọ̀rẹ́ sọ wípé ìwé òfin ẹgbẹ́ náà là kalẹ̀ pé zónù tí wọ́n bá yàn láti dí àlàfo ààrẹ àpapọ̀ ni yóò dìbò yan olùdíje tó fẹ́ tí yóò sì fà á lé àpapọ̀ ẹgbẹ́ lọ́wọ́. Adelé ààrẹ ọ̀hún, ẹni tí adarí ẹ̀ka ètò ìnáwó fún ẹgbẹ́ náà lórí iléeṣẹ́ ẹgbẹ́ ọ̀hún nílùú Àbújá, Adémọ́lá Sàlámù ṣojú fún sọ wípé zónù ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ti tẹ̀lé òfin nípa ìdìbò yan Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n sì yan Tajudeen Àgbẹ̀dẹ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ. Nígbà tóun náà yóò máa sọ̀rọ̀ lẹ́yìn tí ó búra wọlé sọ́fíìsì, Akínsànyà sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ NURTW gbọ́dọ̀ rí dájú wípé wọ́n farajìn sí gbígbé ẹgbẹ́ náà lárugẹ, léyìí tí ó sì tún jẹ́ kí ó di mímọ̀ wípé ìgbà gbogbo ni kí wọ́n má ṣe hu ìwà eléyìí tí yóò kó ẹrù bá ẹgbẹ́ náà. Ó tẹ̀síwájú wípé òun ti foríjì gbogbo àwọn tí ó ṣẹ̀ òun tí òun sì gbàgbọ́ wípé àwọn tí òun náà ṣẹ̀ yóò dáríjì òun pẹ̀lú. Ó sọ wípé ẹgbẹ́ róòdù ẹgbẹ́ wa ni a ò sì ní jẹ́ kí ẹnikẹ́ni bá ọ̀nà àtijẹ wa jẹ́, nítorí náà ìgbà gbogbo la ó máa fi gbé ẹgbẹ́ náà lárugẹ gẹ́gẹ́ bó ṣe wí. Tá ò bá gbàgbé, lọ́dún 2022 ní ẹgbẹ́ NURTW dá Musiliu Akínsànyà dúró gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ náà fún ẹ̀sùn dídarí ẹgbẹ́ ọ̀hún lọ́nà àìtọ́, sísọ ọ̀rọ̀ àìtọ́ àti àwọn ẹ̀sùn mìíràn eléyìí tí wọ́n fi kàn án tí ilé-ẹjọ́ sì padà wọ́gi lé ìdádúró náà lọ́dún 2023. Wọ́n ti yan MC Oluọmọ gẹ́gẹ́ bí ààrẹ àpapọ̀ fẹ́gbẹ́ NURTW tó sì ní òun ti foríjì gbogbo àwọn tó ṣẹ̀ òun.